mo lọ ṣe tọ́gbọ́ lórí òbí ẹni ìyá mi àyíbọ̀ ṣàìpé ìyá ṣàníyá relé àyíbọ̀ ṣàìpé ìyá orélé. Kò kọ́kọ́ yé mi àfìgbà táwọn ayé ń kí mi pé mo kú oríire kálábà bí irú oríire kì í ní kí ìyá ẹ̀ ní ó kú ọmọ tí ò ní rí máa ẹ̀ mọ́ wọ́n wá sọ fún mi wípé ó ti ṣẹ́gun oṣó ó ṣẹ́gun àjẹ́ torí kì í ní ọmọ tó bá bẹ̀ yín òbí ẹ̀ òun lọ́wọ́ wọn bá ń fẹ́ àìmọye èèyàn lọ́rọ̀ tí irú èyí ìyá